Gbogbo ọmọ kọ́ ló ṣe é fọwọ́ irin tọ́. Ìgbé téńté oníkẹ̀ẹ́ ló yẹgbá wúrà. Ìpọ́ngẹ̀gẹ̀ ló tọ́ sọ́mọ aládùn ọmọ rírọ̀ bí ẹ̀kọ́ àṣẹ̀ṣẹ̀ yìí. Ìtàn ìnàkí lójú mi ò tó o. Bó bá ṣe tọ̀bọ, mo mọ díẹ̀ níbẹ̀. Alágbèékẹ́ adé, mo mọ̀ ọ́. Ìwọ lọmọ tá à ń gbé tìkẹ́tìkẹ́. Ọmọ tá à ń fi gbígbé alárugẹ kẹ́. Alágbèékẹ́ mi ọ̀wọ́n. Tẹ́tí sóríkì rẹ̀ bí mo ti ń ké. Ọmọ aládé ṣe fújà ló tù fẹ̀. Adélé kan nìwọ jẹ́. Òdélé aládé sọlé aládé dibú adé. Àgbékẹ́ wẹ̀, ó yán kọ̀ǹkọ̀ìn, ó jàre ọyẹ́. Tẹ̀gàn ni ẹ̀, ọmọ yìí dúró tán. Ọmọ yìí ò ṣe é yàn lódì. Ẹlẹ́rìí músẹ́ ìyọnu ní í ṣe. Àfi gígún régé eyín funfun wọn ni. Gbogbo ìgbà là á máa gbé ọ bí ìkókó. Ohun a bá fi sílẹ̀ báyìí lẹni ewúrẹ́ ń tó. A ò ní fi ọ́ sílẹ̀. Àgbékẹ́ lẹ́wà, ẹsẹ̀ rẹ̀ dára nílẹ̀. Ìṣe bó ti máa ń gbéra rẹ ló ní jẹ̀lẹ́ńkẹ́ sọ a máa mọ́kùnrin lórí gbóná. Ọmọ jẹ́jẹ́jẹ́ bí iyè kan jẹ́gẹ́dẹ́. Ọmọ ẹ̀sọ̀ bíi tìgbín. Àgbékẹ́ kì í ṣe ọmọ ìpátá. Abitan bí itan afárá oyin. Adọ́gba délẹ̀ obìnrin tí ń fẹ̀lẹ̀lẹ̀ rìn bí ẹni ò gbọ́dọ̀ fẹsẹ̀ kẹ́rẹ̀. Bó o pé o dáa tó Àgbékẹ́, ìwà rẹ ò lè dáa tó tàgbékẹ́. Bó o sì pé o níwà tó Àgbékẹ́, ọgbọ́n orí rẹ ò lè jinlẹ̀ tó tọ̀rẹ́ mi. Àgbékẹ́ lọgbọ́n, Àgbékẹ́ lẹ̀sọ̀, Àgbékẹ́ níwà, Àgbékẹ́ lẹwà. Wàá ṣeré.